orí ọlọ́kadà àtẹ́lẹsẹ̀ rẹ̀ lélẹ́yìí. Àtẹ́lẹsẹ̀ egungun àyà rẹ̀ lélẹ́yìí o. Egungun àyà ká àwọn egungun tí ó kù lára rẹ̀ lélẹ́yìí nílẹ̀lẹ̀ yìí. Ayé le o. Inú nylon tí wọ́n gbé orí ẹ̀ sí lélẹ́yìí. Ẹsẹ̀ lélẹ́yìí. Àtẹ́lẹsẹ̀ rẹ̀ lélẹ́yìí. Ó kọjá bẹ́ẹ̀ níwòrò ní Olúdárí block. Orí tó gbá yàtọ̀ gan. Orí gbogbo àyà.